Heavenly Father, we thank you once again for this wonderful gathering of your people. The church of God, which Jesus purchased with his own blood. We are all gathered together unto you because we are your body and you are the head of the body. Look down this morning. Take care of every member of your body. Take care of our soul. Take care of our bodies. Take care of our spirit. Let's go back home healthy. In Jesus' name we pray. Amen. Suspend point number 4. All other points there will come across them in further lectures. Point number 5 of our topic is our deliberation, which will not end. It will not end this morning. Kókó karùn-ún la fẹ́ máa gbéyẹ̀wò láàárọ̀ yìí tó sì ṣeé ṣe ká má parí rẹ̀ àti ẹ̀ lè parí rẹ̀ láàárọ̀ yìí. It will take me about 3 weeks or 4. Ìyẹn lè gba ọ̀sẹ̀ mẹ́ta àbí mẹ́rin. And it's a small title which we all know. Àkòrí kékeré kan tí gbogbo wa mọ̀ ni. Which I took from Psalm 103. Orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún náà ni mo ti mú jáde. Verse 15 and 16. Ẹsẹ̀ ìkáǹdógún sí ìkẹrìndínlógún. Psalm 103. Orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún. Verse 15 and 16. Ẹsẹ̀ ìkáǹdógún sí ìkẹrìndínlógún rẹ̀. Follow up to our major topic. Ara àtẹ̀lé àwọn kókó àkòrí kókó ńlá gan tá à ń wò ní. Which we took from Psalm 103 verses 12 to 13. Èyí tá a mú nínú orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún ẹsẹ̀ ìkejìlá sí kẹtàlá rẹ̀. And that is God shares your feelings. Èyí tó sọ wípé Ọlọ́run mọ bó ṣe ń ṣe ọ́. He knows you inside and out. Ó mọ̀ ọ́ nínú lóde. And he keeps you in mind. Ó sì ní ọ lọ́kàn pẹ̀lú. That is fulfilled more, particularly that we have our high priest. Ó mọ bó ṣe ń ṣe wá yìí, ó wá ní í ṣe pẹ̀lú bó ṣe jẹ́ pé a ní olórí àlùfáà ńlá. Ó ní ìmúṣẹ pátápátá. It come to total fulfilment. Nígbà tí a ní olórí àlùfáà tí kò lè ṣaláì bá ní kẹ́dùn. When we have the high priest that cannot but concern have our feelings. He knows your abilities. Ó mọ ipá wa. He knows your shortcomings. Ó mọ àìlera wa. He knows everything about us. Ó mọ gbogbo nípa wa. And he is sitting majestically at the right hand of God in heaven. Ó sì ń jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run pẹ̀lú ọlá ńlá lọ́hùn. Fighting our cause. Ó ń jà fún wa. In one of my family altars, even 2 of my family altars this past week. Nínú pẹpẹ bí tí mo ṣe ní bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ tó kọjá yìí, méjì nínú rẹ̀. Our family altar. Pẹpẹ bí tí mo ṣe. The issue of Moses standing at the gap between God and Israelites. Ọ̀rọ̀ Mósè tó dúró láàrin àwọn ọmọ Ísírẹ́lì àti Ọlọ́run bí alàgàtà láàrin wọn. Brought me more closer to the work of the high priest in heaven. Ó tún mú mi súnmọ́ ọ̀rọ̀ olórí àlùfáà lọ́run. And it's a challenge to us as leaders. Ìpèníjà ló sì jẹ́ fún wa gẹ́gẹ́ bí adarí àbí alàgbà. He mentioned it in Deuteronomy chapter 9. We won't read. Ó fẹnu kàn nínú ìwé Deuteronomy orí 9. That when he went up to the mountain. Pé nígbà tó lọ sórí òkè. To take the law. Láti gba òfin. He was in fellowship with God. Ó wà ní ìbárẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. And it appears to those who were below the mountain. Ó wá gẹ́gẹ́ àwọn tó wà nísàlẹ̀ òkè níbí wọ́n wò ó bíi pé. It was taking too long. Pé ó dàbí ẹni pé ó ń pẹ́ jù. That's not my concern. We all know that that's what the church has become today because
it appears the coming of Jesus is becoming too long for us, but that's not the key point. ibẹ̀ yẹn gan kọ́ ni mò ń lọ gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé níjọ lónìí ó dàbí ẹni pé ìpadàbọ̀ Jésù òun pẹ́ jù ṣùgbọ́n kì í ṣe yẹn gan ni kókó tí mò ń And they gbé now fún fẹ́mi jáde. force, underline my language, they now compel Aaron to make a god for them who took them out of the land of Egypt. wọ́n wá fi tipátipá mú Árónì yìí pé kó ṣe Ọlọ́run fún wọn, Ọlọ́run tó mú wọn jáde láti ilẹ̀ Íjíbítì wá. To us as believers, we will feel, are they crazy? sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ a lè máa wò pé àbí orí àwọn ilé yìí dàrú ni. The God who destroyed the firstborn of Egypt. Ọlọ́run tó pa àwọn àkọ́bí nílẹ̀ Íjíbítì. The God who showed them 10 wonders before they were taken out of Egypt. tó fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 10 hàn ká tó lè mú wọn The jáde God nílẹ̀ who Íjíbítì. protected their family in the land of Goshen when others were suffering, their families were separated from the suffering of the land. Ọlọ́run tó dáàbòbò wọn ní ilẹ̀ Góṣẹ́nì nígbà tí gbogbo orílẹ̀-èdè ń jìyà tọ́lọ́run dáàbòbò wọn níbẹ̀ tí ò jẹ́ tó ní ipa àti ìpín. Human memory is so short. àwa dàbí ẹni pé ọpọlọ orí ènìyàn ìrántí wọn ó kúrú And lọ́pọ̀lọpọ̀. it appears sometimes when we lose our memory, we become fools. ó wá dàbí ẹni pé tí ọpọlọ bá ti ń lọ díẹ̀díẹ̀ àwa dàbí ẹni pé orí wa ò pé We misbehave. àṣìwàwò That's the way I look at it. ojú tí mo fi But wò that's nìyí. not my point. But ṣùgbọ́n kì í tí ì ṣe cannot bẹ̀yẹn talk gan ni mò of ń lọ that. ṣùgbọ́n àìsàn And ìfẹ́nu kan ni. the point was that they become idolaters. wọ́n wá di abọ̀rìṣà kalẹ̀. And they brought a golden calf. wọ́n wá mọ màálù èrè ọmọ màálù Similar to the God of Egypt. tó fara pẹ́ Can you Ọlọ́run tí see- wọ́n ń bọ ní ilẹ̀ Can you see Íjíbítì. the brain of man? The God of Egypt that did not deliver them from the God of heaven. Ọlọ́run Íjíbítì tí ò lè gbà wọ́n lọ́wọ́ Ọlọ́run tọ̀run nígbà tí wàhálà dé bá wọn. That appears one of the kings of Israel. I think Amaziah, who conquered the land of Edom, and he went there and he brought the altar of the God that could not deliver them. He brought it down to Judah to come and worship. And the prophet told him, you man of you the God that cannot deliver them, and you are worshiping them. He became annoyed, and the man of God told him, I know you are annoyed because you want to finish yourself. You will perish. And he perished. May you not perish. ó dàbí ìkan nínú àwọn ọba Ísírẹ́lì Amasaya nígbà tó lọ jagun pẹ̀lú àwọn ọmọ Édómù lọ́hùn-ún ó ṣẹ́gun níbẹ̀ nígbà tó ń bọ̀ ó kó òrìṣà wọn dání ó wá tẹ́ pẹpẹ òrìṣà yìí ó wá ń bọ̀ wòlíì wá sọ fún un pé òrìṣà tí ò gba àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ rẹ tó fi lù wọ́n pa ó ní wọ́n wá ń bọ̀ inú wa bí wòlíì wá sọ fún un pé mo mọ̀ pé wà á bínú torí pé Ọlọ́run ti pinnu rẹ̀ láti pa ọrùn Ọlọ́run nípa wàrùn lórúkọ Jésù. You see us, that's the way we behave. ẹ̀rí bá ṣe máa ń hùwà. I used to tell you, and I will say it regularly, please repeat your story before God regularly. mo máa ń sọ fún wa ká máa pa ìtàn ara wa níwájú Ọlọ́run lóòrèkóòrè. Remember where you were before. ká rántí ibi tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. And see how you are able to get to this extent. ká mọ ìrìn tá a rìn tá a fi dé bí ibi tá a wà You lọ́wọ́lọ́wọ́. won't be pompous. a ní gbéraga. And you may not. With that, you may not forget so soon. pẹ̀lú ìyẹn kò ní jẹ́ ká lè tètè gbàgbé. So to cut the story short, láì fàágùn. they were dancing and Moses came down. wọ́n bẹ̀rẹ̀ sí ní jó níwájú òrìṣà And ibẹ̀ ni Mósè dé bá wọn. he broke the golden calf. ó ba ère wúrà yìí jẹ́. And he broke the golden calf into pieces, ground it into powder, put it in water, and he asked them to be drinking it. ère ọmọ màálùú tí wọ́n fi wúrà ṣe yìí ó bà á jẹ́ ó lọ lúlú ó wá dà sínú omi ó ní kán máa He mú. was so annoyed that the 2 tables that he was bringing before God, he has to drop them, and those stones broke into pieces. inú bi tó bẹ́ẹ̀ gẹ́ débi pé òfin mẹ́wẹ̀ẹ̀wá takọ sínú tábìlì méjì tó gbé dání bọ̀ bóyá ó gbàgbé pé òkúta ni bó ṣe gbé sílẹ̀ báyìí ni gbogbo rẹ̀ ló bá fọ́ ká. But the point I'm making is this. kókó tí mò ń gbìyànjú àti mú jáde God nìyí. decided to destroy Israel. Ọlọ́run pinnu láti pa àwọn ọmọ Ísírẹ́lì. And Moses stood in the gap. Mósè wá dúró láàrin àwọn àti Ọlọ́run. He stood in the gap. ó wá dúró láàrin àwọn àti Ọlọ́run. Prayed and told God, ó gbàdúrà ó sọ fún Ọlọ́run gbogbo alamọ ìtàn náà. if you destroy these people, Egyptian will say you are not able, you are lazy God. pé tó o bá pa àwọn ènìyàn wọ̀nyí run àwọn ọmọ ará Íjíbítì á ní o lágbára láti kó wọn débi tó lóun kó wọn lọ ni. And God has to
mellow down. inú ọlọ́run wá yọ And níwọ̀nba. Moses had to go back another 40 days and 40 nights without food and water. Mósè tún wá padà sórí òkè yìí fún ogójì ọ̀sán àti ogójì òru mìíràn láìsí before oúnjẹ God láìsí on omi. their behalf. ó ń bẹ̀bẹ̀ fún wọn níwájú ọlọ́run. And when he was repeating the story, he said, God would have even destroyed Aaron. nígbà tó wá ń sọ ìtàn yìí lójú wọn ó ní ọlọ́run gan ìbá pa Árónì run. And he began to plead. ó wá ń bẹ̀bẹ̀. And God spared Aaron. ọlọ́run sì dáríjì Árónì àti gbogbo ìjọ ènìyàn. All the others who could not get to Canaan wrote their own testimonial, not because of the golden calf. ṣùgbọ́n àwọn tí ò lè dé ilẹ̀ ìlérí nínú wọn fúnra ara wọn náà fọwọ́ wọn kọ ìwé ara wọn kì í ṣe torí òré òrìṣà tí wọ́n We have ṣe. an high priest, better high priest now, pleading for us. a ní olórí àlùfáà tó sàn ju ti Mósè lọ tó ń bẹ̀bẹ̀ fún Your wa. abilities and your inabilities. tó mọ ipá wa tó sì mọ He àìní knows agbára your wa. rising and falling. ó mọ ìdìde àti ìṣubú wa. He's pleading on behalf of us before God. ó ń bẹ̀bẹ̀ fún wa Particularly, I níwájú normally ọlọ́run. say you there are two important things before God. mo Number máa ń one, sọ ohun méjì ló ṣe the pàtàkì tó wà níwájú the ọlọ́run. blood on the altar ẹ̀jẹ̀ tó wà lórí that pẹpẹ is standing on the mercy seat, on tó the wà mercy seat, lórí ìtẹ́ àánú which has completely removed wrath from the mind of God. tó ti mú gbogbo ìbínú pátápátá kúrò nínú ọkàn ọlọ́run níwájú God ọlọ́run. is no longer at variance or at wrath with anybody on earth. pé ọlọ́run ò bínú sí ẹnikẹ́ni lórí ilẹ̀ yìí mọ́. Only, like I was saying in the morning when I was announcing, Bí mo ṣe ń sọ all láàárọ̀ our nígbà sins, tí mò ń all our, ṣe he said, ìkéde. they will look for the sin of Israel. Nobody will see it. pé wọ́n á wá ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì kò sẹ́nikẹ́ni tá a rí The mọ́. moment you come, ní kété tó bá ti lè wá. before God, no sin is on your record. níwájú ọlọ́run kò sí àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ lórí orúkọ wa mọ́. If God cleared your sins, ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò. who can accuse you? tàlẹ́ǹtà wa táwa Who náà ká can lébù sí fight wa. against you? tàlẹ́ǹtà wa bá wa jà. That's the question of Paul in Romans chapter 8. ìbéèrè tó wà ní ìwé Róòmù orí kẹjọ nìyẹn. Let me summarize it with the song of my children. ẹ jẹ́ kí n fi orin wa yìí kí n fi ṣe àkójọpọ̀ rẹ̀. ẹlẹ́rìí mi ń bẹ lọ́run, agbẹjọ́rò mi ń bẹ lọ́dọ̀. Bàbá ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. My witness and my testimony is before God. Christ is there Jésù wà as a níbẹ̀ witness. gẹ́gẹ́ bí The blood is there ẹ̀rí wa. as a testimonial. ẹ̀jẹ̀ wà níbẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Jesus is sitting down there. Jésù jókòó níbẹ̀. Don't write another bad testimony about yourself. má kọ nǹkan búburú mìíràn nípa ara rẹ. He even says, when Kódà ó you tún sọ. sin, when you sin, ó tẹ̀síwájú ó ní tá a bá you tilẹ̀ wá wouldn't dẹ́ṣẹ̀ allow the accuser of the brethren. pé kò ní gba àwọn olùfisùn ara kò ní gbà wọ́n láàyè. Ẹnìkan ṣoṣo ló ń jẹ́ bẹ́ẹ̀. There is only one person behind that name. Olùfisùn àwọn arákùnrin. Accuser of brethren. Iṣẹ́ ìránṣẹ́ ni kó wá ẹ̀sùn sí Ọlọ́run. His own ministry is just to accuse you. You know, I told you sometimes I was dealing with one man. He came to work in my house. ẹ mọ̀ mọ̀ ń bá arákùnrin kan sọ̀rọ̀ níjẹ̀lú ó wá ṣiṣẹ́ nílé mi mo sọ fún wa He said when they want to fight somebody, pé tẹ́ bá fẹ́ bá ènìyàn jà they test it with they test accusation with a snail. wọ́n dán ìfisùn wò wọ́n dán wò lára ìgbín. And they said he put a snail just at the foot of a tree. You tree, take care of this snail, oh. This snail should not walk away, oh. pé wọ́n mú ìgbín wọ́n mú lọ sí ìdí igi kan wọ́n fi lé igi yẹn lọ́wọ́ pé ìgbín tá a fi síbí o bá wa bójútó kò The gbọ́dọ̀ lọ o. moment this snail move away, you tree, you are in trouble. pé tí ìgbín tá a fi sí ìtọ́jú rẹ̀ yìí tó bá lọ o wà nínú ewu. And the moment the snail move away, they will now use the charm against the tree. ìgbà tán bá wá padà wá síbẹ̀ tí wọ́n bá it. ìgbín wọ́n á wá lo oògùn wọ́n á fi bá igi So yìí they will jà. now take that charm and go to human beings. wọ́n á wá mú oògùn yìí wọ́n á And wá they fi will dán be ènìyàn looking for wò. an accusation against you before they. wọ́n á wá máa wá ẹ̀sùn sí irú ẹni bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan tó lè lo irú oògùn yìí. Accusation is from the devil. ìfisùn ọ̀dọ̀ èṣù ló ti ń wá. And he will come to accuse anytime. á wá láti fi ọ́ But sùn ní Jesus ìgbàkúgbà. is there to clear all accusations. ṣùgbọ́n Jésù wà níbẹ̀ láti mú gbogbo ìfisùn kúrò.
No more accusation. kò sí ìfisùn kankan mọ́. No more condemnation. kò sí ìdálẹ́bi kankan mọ́. They are pleading. He knows your problem. ó wà níbẹ̀ ó ń bẹ̀bẹ̀ fún wa ó mọ wàhálà tá a ní. Only be honest. kìkì kájọ́ lóòótọ́. Be opened. ká ṣí gbogbo rẹ̀ payá fún un. Be open. Don't hide anything from the Lord Jesus. ká má fi nǹkan kan pamọ́ fún Jésù Kristi. He will lift you up. á gbé wa sókè. He will lift you up. á gbé wa sókè. Now to my topic, my subtopic this morning. sí kókó tá a fẹ́ wò láàárọ̀ yìí. Psalm 103. orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún verse 15 and 16. ẹsẹ̀ ìkarùndógún sí ìkẹrìndínlógún rẹ̀. ó ṣe ti ènìyàn ni ọjọ́ rẹ̀ dàbí koríko bí ìtànná ewéko ìgbẹ́ bẹ́ẹ̀ ni ó gbilẹ̀ nítorí tí afẹ́fẹ́ fẹ́ kọjá lọ lórí rẹ̀ kò sì sí mọ́ ibùjókòó rẹ̀ kò mọ̀ ọ́ mọ́. Men and women don't live very long. That's my message. That's the message. That's my title. Men and women don't live here forever. pé ènìyàn àtọkùnrin That's my title àtobìnrin this pé a morning. wà níbí títí. Men and women ènìyàn ìṣọkùnrin ìṣobìnrin. do not live here forever. a gbé níbí títí láéláé. Ká Yorùbá kẹ̀ jẹ́ kó yé wa. bí ó ṣe ti ènìyàn ni Ènìyàn ni. ọjọ́ rẹ̀ dàbí koríko ọjọ́ rẹ̀ dàbí koríko ọkẹ́ kan sí. ọjọ́ rẹ̀ dàbí koríko bí ìtànná ewéko ìgbẹ́. Ó ń lọ sí Amẹ́ríkà. Ta ni ọjọ́ rẹ̀ dàbí koríko gbogbo ìjọ? whose ènìyàn. days are just like feed. Bó ṣe ti ènìyàn ní wíbẹ̀. Bó ṣe ti ènìyàn ni. of human. Ọjọ́ rẹ̀ dàbí kí ni wọ́n pè é? Ọjọ́ rẹ̀ dàbí their koríko. days are just like dark of grass. Ọ̀ya. As Mark. a man, his days are like grass. Ṣé o ń gbọ́? you can hear that. A kà grass láìpẹ́. Máa kà lọ. bí ìtànná ewéko ìgbẹ́ bẹ́ẹ̀ ni ó gbilẹ̀. There are two things. ohun méjì ló wà. Grass and flower. I'm Ewéko. coming to them very soon. àti òdòdó rẹ̀ màá débẹ̀ You are láìpẹ́. reading? nítorí As a tí flower of the field, so he flourishes. You know how flower is so shiny and so flourishes and everybody wants to take flower, everybody wants to take it home, everybody ẹmọ loves bí it. òdòdó ṣe máa ń rẹwà tó máa ń fani mọ́ra oníkálukú á fẹ́ jalọ́lé That's rẹ̀. man. ènìyàn gan-an When nìyẹn. we leave babyish position and we begin as adolescents. nígbà tá a we bá ti begin kúrò to lọ́mọ grow ọwọ́ like a flower. à ń dàgbà á Very di ọ̀dọ́ soon, we begin á to dàbí bear, òdòdó. remove flower begin to come out. You know, ìgbà tó bá yá see young òdòdó boys yìí á and máa young jáde. growing up and they àwọn begin to ọ̀dọ́kùnrin flourish. ọ̀dọ́bìnrin They ẹ̀ rí begin to wọ́n flourish, máa rẹwà wọ́n máa gbilẹ̀ become educated, wọ́n á kàwé. have first degree, that's flower. Second degree, write papers, professors, wọ́n that's kàwé flower. Flower is lóríṣiríṣi coming dé out. ipòkípò Get married, òdòdó wọn ń have tàn children, wọ́n á flower. níbí wọ́n á fẹ́ yàwó Flower. wọn lọ́kọ wọ́n á Flower. bímọ òdòdó. Get prizes. wọ́n á get gba ẹ̀bùn promotion. lóríṣiríṣi wọ́n á gba ìgbéga. If you are in soldier, you get promotion to general lójú ogun field marshal. ọlọ́pàá Your gba flower. wọ́n á gba What do I call ìgbéga it? òdòdó. Have 50 children, flower. wọ́n ní àádọ́ta ọmọ òdòdó. Má lànà ó wà ní Bíbélì, àwọn aláàdọ́ta mọ́ wà ní Bíbélì. don't be surprised there are people who have Wàá 50 tó bá tẹ̀ children. bọ́ sí onídàájọ́ wàá rí wọn. Èmi going àwọn to ẹ̀ gan pé the àjọ ayé judges kan yìí. you see there that in this same world Flower. òdòdó. Bíbélì ló ń kà. nítorí tí afẹ́fẹ́ fẹ́ kọjá lọ lórí rẹ̀ kò sì sí mọ́ kò sì sí mọ́. Ṣé afẹ́fẹ́ lè bí fúláwà ṣubú? can a wind Ẹ dá mi pull lóhùn. down a flower? Ṣé afẹ́fẹ́ lágbára lórí òdòdó? Ó lè bí òdòdó ṣubú. can wind pull down a flower? Afẹ́fẹ́ lè bá rí, ó lè bá yé koríko jẹ́. you think a wind can destroy a plant or grass?
ẹ̀yin gan mọ̀ afẹ́fẹ́ kéékèèké níwọ̀n yẹn. You know, it's, Tornado àbí irú eléyìí tó ń jà káàkiri when you Ọlọ́run talk má jẹ́ ó of jà tornado, níjà our tó ń prayer jà is káàkiri. such Kì í winds. ṣe pé àwọn ẹlẹ́ṣẹ̀ ló fi ń jà lọ́dọ̀ It's not wọn. as if those people sin. Wẹ́dà ìlú wọn ni bọ́dọ̀ wọn That ṣe is rí ló their ṣe ń jà ń own bẹ́ẹ̀. weather. Agbégi It will pull gbogbo out, tó bá wà will lójú pull ọ̀nà rẹ̀ á out the lọ ni. tree. Anything on its way, we pull it down. It will pull it down. The wind blows over it and it is gone. The wind blows over it and what? It is gone. Afẹ́fẹ́ sì ó sì fẹ́ kọjá lórí a ò rẹ̀, rí mọ́. and is nowhere to be found. ibùjókòó rẹ̀ kò mọ̀ ọ́n mọ́. And its place remembers it no more. Orí àga tó jókòó sí tó ń jẹ́ bàbá kẹ̀. The seat upon which he sits, where he was receiving honor. Yàrá tó ń sùn kò sí níbẹ̀. The room where he Ipò dwelt, ọlá rẹ̀ no kò more. sí níbẹ̀. His position of honor, Bàbá no ànádà. more. Where is the Ìyá father of rere yesterday, ànádà. the good mother of yesterday, Professor ànádà. the professor of yesterday, Major General ànádà. and the general? President ànádà. Alágbe àná ń kọ́. Where is yesterday beggar? A máa rẹ́ nìkan níbi tó ń tọrọ owó. We may see some people begging Atẹ́gùn bá for money. fẹ́ lu àníri níbẹ̀. By the time the wind blow, it will be nowhere to be found. Mo ń ka morning devotion kan nínú àwọn ìwé tí mo máa ń kà. I think it's our daily bread. I was reading a particular morning devotion. Ó ń The ṣẹ̀kọ́ daily lórí bread. bí bàbá ṣe máa ń gbé wa. Psalm 103 ló ń lò. He was trying to teach how our father bear us. Ó wá ní bàbá kan ó He was fọ́jú. talking about a particular father, a blind man. Ó ní ọmọ rẹ̀. Ọmọ One of rẹ̀ his- àìsàn tọ́mọ rẹ̀ ní kò lè rìn. One of He ló his ń wọ́. child is a Ó lame, ṣà ń tọ́jú ẹ̀. and he was taking care of Wọ́n wá this ṣèkìlọ̀ child. pé And there was ọ̀rẹ́ pé announcement. wá fẹ́ gba ìlú wọn kọjá. A type of wind wanted to pass through Kò sì ríran. their town, and the man was blind, and the boy was lame. And he discovered he had to save the boy or the child. As he was blind, he took the child on his shoulder, and he moved out of that house before the wind comes. The teacher was trying to teach us, if a blind man can carry his child to escape, how much more God he will lead us through in Jesus' name. Look at the Bible. We will read together. Man, Men and women ọkùnrin àtobìnrin. have 3 points. Kókó mẹ́ta ni mo ní lábẹ́ 3 ẹ̀kọ́ points. yìí. Kókó Under mẹ́ta. point number 1, Lábẹ́ kókó àkọ́kọ́, have a subpoint. ó tún kó Point àwọn number 2, have ó mú àwọn kan subpoint. dání. Point number 3 Kókó will kejì take náà ní me àwọn time. kan. It will take me time. Kókó I have- kẹta gan la I mú have mi rìn. 3 subpoints there. Kókó mẹ́ta mìíràn Not tún wà even lábẹ́ 3. rẹ̀. 5 Márùn-ún. points. But point number 1, Kókó àkọ́kọ́, the word, this word is a field. pé oko ni ayé eléyìí. Matthew chapter 13. Ìwé We all Matthew know that. So orí kẹtàlá gbogbo wa la mọ̀. I won't talk too much of that. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ìwé Matthew orí kẹtàlá Verse 38. ẹsẹ̀ ìkejìdínlógójì. oko lé ayé irúgbìn rere Ó ni tó àwọn. o, mo fẹ́ lò ló ti tó yẹn sọ yìnbó. Matthew 13:38. This word is a field. Pé oko ni ayé eléyìí. Gbogbo ìjọ tó bá ń gbọ́ mi, kí ni wọ́n pe If you are ayé? hearing me, oko Sọ jáde lẹ́nu, oko ni ayé. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. oko ni ayé. O. Àwọn kan ò gbà. some people cannot Ilé ni agree. ayé. Arákùnrin kan ń jẹ́ bẹ́ẹ̀ nígboro. Somebody bear that name.
ẹ̀kọ́ ló bá débẹ̀ ó kọ́ sára mọ́tò ẹ̀. He wrote it on his vehicle. alájẹ ìgboro ni kọba ti fẹ́ ràn níṣẹ́ When you want to ẹ lọ send him, kókó láyé go and call that man. ẹ̀kọ́ ló bá débẹ̀ o. àwọn òṣòmọ́ àlọ́ àtijọ́ wọn lólúwa jẹ́ ká kéré oko délé o tí o lè gbàdúrà fún àlẹ́ olúwa jẹ́ kí n kéré oko délé o. The traders of those days will be praying that they should return home with rewards. kódà ó máa ń ká wọn lára àyíká má tàjò kú tàjò. They are very concerned that they may not perish in the journey. mo ti rántí bàbá òṣòmọ́ àlọ́ kan. I could remember a trader. He was sick. ara ẹ̀ ò yá mi ò ní dárúkọ ibi tó wà. I won't mention. tó bá ti ń gbàdúrà àárọ̀ Anytime olúwa má jẹ́ kí they bàbá offer money gba òwe prayer, ilẹ̀ wálé o. that God should not allow the man to pass through the soil, come home. mo réèrì nígbà mo jókòó lé mo réèrì. I laugh. pé tán bá ti sìnkú ẹ̀ yẹn lọ́hùn yẹn. When they buried him, where ilé wọn níbí he ló ń bọ̀. is he coming to their house in their town? ṣé ilé wọn níbí ló ń Is bọ̀. he coming to their house here in this má town? jẹ́ kó gba òwe ilẹ̀ wálé o. That he should not pass through the soil. Yeah, Come yeah. home. Hébérù Hebrew orí ìkẹtàlá ibẹ̀ yẹn ni Chapter 13. ibẹ̀ lẹ̀kọ́ máa dorí kọ tó bá yá. That is where we focus Ẹsẹ̀ this sermon kẹrìnlá. later. Verse 14. nítorí pé Hebrew Yes. 13:14. àwa kò ní ìlú kan tí ó wà títí níhìn-ín apá kẹ́ni yẹn ni mo fẹ́ lò báyìí. That part 1 is Apá what I want to kejì use. yẹn. The second part parí ẹ̀kọ́ nígbà tó bá will fẹ́ parí end ẹ̀. this sermon eventually. For here we have no permanent city. know what Permanent city. know what. Permanent Kò sí city. kíni- sẹ́wọ̀n máa ń gbé bẹ́ẹ̀ ni pé a ò ní lọ. You know, we leave this world as if we are here forever. Get a permanent house. Get a permanent residence. Wá ilé tí wàá máa gbé gbogbo àwọn tó ń títí. lọ àwọn kan tó sọ yànda citizenship. Before tó bá travel lọ sí you Canada are- tó lọ sí America tó lọ sí You Britain. obtain your wọ́n lè kọ́kọ́ citizenship. fún ẹ ní asylum. ó tún yá They wọ́n may lè give fún ẹ you ní maybe wọ́n lè fún ẹ ní ìwé a pé temporary. o ti di ará ìlú bí yìí o. Then pé kò later, fún tó máa mì ẹ́ nílùú yìí They o. will give you a o permanent dọ̀ ọmọ onílẹ̀ o residence. máa gbé bí o. Resident. pàtó báyà wọn á fún ẹ ní ìwé ọmọ onílẹ̀. They will give you the paper to cover that. ṣé ibẹ̀ wà títí. Are those ṣé places ibi tẹ́ ẹ wà forever? iṣó wà títí. Where we are today, is it forever? ìjàkadì wà lórí Kánò báyìí torí wọ́n bí ní Nàìjíríà ni ó dẹ̀ pé tó ti dọmọ Britain àwọn Britain ní jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Like Kanu is a citizen of Nigeria and he has become a citizen over there. over the arrest of Kanu right now. Wàhálà wà lórí bọ́n ṣe mú Because ọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. How can you arrest a British citizen? They are asking the government of Nigeria to come and explain. Wọ́n ní kọ́ ìjọba orílẹ̀-èdè wa kó wá And ṣàlàyé Nigerians fún are wọn claiming bọ́n it's ṣe our lè citizen. bọ́n ṣe lè mú ọmọ Britain is orílẹ̀-èdè claiming wọn. our citizen. Àwọn tọ̀hún sọ pé ọmọ ìlú Àwọn wọn ni lọ́ọ̀yà ní ó kọ́kọ́ jọmọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà náà sọ Wọ́n pé ní ọmọ wa later, ni níbí. wọ́n ló jọmọ Britain wọ́n lélẹ̀ tó jẹ́ kẹ́yìn ní ìlú bẹ̀ wọ́n nílùú ẹ̀ nìyẹn wọ́n ní permanent home ẹ̀ nìyẹn. Àwọn agbẹjọ́rò wa ń sọ pé lóòótọ́ ni ọmọ Nàìjíríà ló Àti kọ́kọ́ bí jẹ́ ṣùgbọ́n àtọ̀hún, bó èyí ní tó ilé. gbàgbẹ̀yìn ọmọ ìlú tọ̀hún ni. Both here and there, which Onílé one nínú is our house? méjèèjì. Tẹ̀mọ̀ páwọn náà máa ń sọ. You know, we do say, Friday tí ibi tá a bá ń gbé tí ò bá ṣèlú bẹ̀yìn náà bí wa. if where Wọ́n we máa are sọ pé, living in is not the bí place of òṣèlè o, our where bí we were òṣèlè o, born, we may bí be òṣèlè o, saying this is bí not òṣèlè our o. home, this is not our home. Bo ni ilé nínú méjèèjì. Which of the two are A ò really ní home? ìlú kan tó ṣe kíni. We don't have a city that is forever here. Ẹ má gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀ o. Don't forget where I started. Atẹ́gùn afẹ́lu koríko. The wind will Atẹ́gùn blow afẹ́lu against gbogbo the òdòdó. field. Gbogbo òdòdó Against àárẹ̀ all dànù. those flowers will Gbogbo wither òdòdó away. àárẹ̀ dànù. All such What you call flowers will wither achievement in the world away. will wither away. Gbogbo nǹkan tá a lè pè ní nǹkan tá tọwọ́ wa ti tẹ̀ gbogbo rẹ̀ á fò lọ. Tí koríko bá ti lọ, Once the ṣé field fúláwà máa dúró? wither,
Will the flower remain? ṣé bórí koríko ni flower ti yọ. Flower emanates from the field. lábẹ́ Under that, ẹ jẹ́ kí n wá fi bíbélì tí koríko ní ènìyàn kí ni mo pè man, gbogbo eléyìí tá a kà wọ́n ló and dàbí feed. ṣùgbọ́n jẹ́ kí n wá All ká that we bíbélì read, they said òdì ẹ̀sáyà seeds. orí ogójì Isaiah chapter 40. ẹsẹ̀ ìkẹfà Verse sí 6 ìkẹjọ to ká 8. parí ẹ̀ sọ́dọ̀ bàbá pétérù ẹ fi yòókù lẹ̀. òun náà wí pé bẹ́ẹ̀ ni kígbe ó sì wí pé gbé kí ni èmi ò ké bẹ́ẹ̀ ni gbogbo ẹran ara ni koríko ee o gbogbo ẹran ara ni koríko kí ni wọ́n pe gbogbo ẹran ara o. koríko All flesh. are gbogbo feed. ògo rẹ̀ sì dàbí ìtànná ìgbẹ́ wo wọ́n ti jí ògo rẹ o. The glory have been carted máa bọ̀ wá away. gbogbo rẹ o. Come and receive your wọ́n glory. ti wẹ ògo rẹ sínú omi wéwẹ́ o. Wash away your glory àwọn into àkọ washing ìyàwó basin. àwọn ìyàwó ilé yín ti gbé ògo rẹ o. The wife in your family gbogbo have ògo taken tí ẹ ń away pè your lógo glory. yẹn gan kọ́ ni bíbélì pè lógo. All what you call gbogbo glory is ògo not ènìyàn what Bible call ẹni glory. All what you have. àwọn wòlíì ń pè lógo. They are things yẹn that kọ́ the ni bíbélì pè prophets are lógo. referring to as gbogbo your ohun tẹ́ ẹ glory. kó jọ yẹn tí ẹ kó jọ All yẹn that you've tí a ní gathered, tọwọ́ that we wa have, tètè ń that tà we think we tètà are she, ń what tà we tètà become, what kí we ni become. kí ni bíbélì pé ìwọ gan kí ni wọ́n pè wá yourself, ìwọ what gan are we? kí ni wọ́n pè ọ́ bó ṣe lóko yìí. We are feed. àwọn tọwọ́ rẹ̀ tẹ̀ láyé Then kí ló all orúkọ rẹ̀ those mú bẹ́ẹ̀lì things- òdòdó They are flower. ìtànná ìgbẹ́ ìtànná ìgbẹ́ ìòdòdó Flower of the ìwọ field. gan kí ni ọ́. You yourself, you are feed. ee o koríko ń tọwọ́ rẹ̀ tẹ̀ ń tó gbèsè láyé What you kí are ni sheep. bíbélì pé You are ìtànná sheepmen. ìgbẹ́ Fúláwà. They are the flower. A voice says, Cry. pariwo sí wọn létí. And I said, What jẹ́ kí shall I gbogbo èèyàn cry? gbọ́ Cry jẹ́ kí unto gbogbo them. èèyàn mọ̀ Let them jẹ́ kí hear. Ísírẹ́lì mọ̀ Let them jẹ́ kí àwọn know. èèyàn mọ̀ Let pé the Israelites koríko ni know wọ́n. that they are feed. All flesh is as frail as grass, and all that makes it attractive, its kindness, its goodwill, its má mercy sáré from pẹ̀ God. tí mi o ti máa lé mi lọ nílẹ̀ yìí má lé mi lérè ó yá All flesh is as frail as grass, one and all that makes it attractive. all that makes it what. Gbogbo ohun tó jẹ́ kó dàbí ẹni pé wọ́n fani mọ́ra. Wọ́n ṣe é wò. onílé ikú ọ̀rọ̀ wọ́n ní town. Ìkan láàrin ìlú ni. ọmọge yìí máa dá o. This lady is very beautiful. máa kú torí ẹ̀. I will die for máa gbọ́ her. ẹ̀yìn ọ̀dọ́. I'm talking to the youth. ní jẹun torí ẹ̀ mi ò I will jẹun. not eat for your sake. mo ti sọ fún yín wọ́n ń jẹun told you. irọ́ ni wọ́n pa wọ́n ń They do jẹun. it. They are lying. àbẹ́yìn bọ̀dá tẹ́ ẹ̀ ti dàgbà ìgbà tẹ́yìn náà sọ pé mo fẹ́ kú torí tiẹ̀ ṣé ẹ̀ ń jẹun torí sísí kan. You men that are here, don't you eat because of a particular woman? gbogbo ohun tó jẹ́ kí mi lo léde Yorùbá English gbogbo ohun tó mú fanimorous. All those things Animara. that make you look Eh? captivating. agbójú sókè wo lókè fìlà ṣí dànù níbi tó ti fẹ́ wo sky house. You want to look at the skyscraper. kí ni wọ́n pè é. Your car ìtànná will be ìgbẹ́ removed. They are all flower. all that makes it attractive. Gbogbo ohun tó jẹ́ kó all fani that makes it mọ́ra. attractive. mo mà láìkẹ́ o. I like Mo this. like you. I like this. láìkẹ́ o. I like this. ó dúró dáa. You stand right. sẹ́mu pé bí tá a ti rọrùn ní Genesis rè. That is where we put ourselves into trouble bẹ́ẹ̀ in ṣe bí a ti rọrùn Genesis. ní Genesis rè. That was where we put Mama ourselves wani- into trouble. And the woman said, "Oh, this is beautiful. If this should be on the table, if we can eat this."
Tẹ̀rí ẹ̀ bá. Bow down your head. Ọlọ́run má jẹ́ mi kúkú òdòdó. Lord, help me not to die of Má má jẹ́ flour. mi kúkú òdòdó. Not to die of flour. Má jẹ́ mi kúkú òdòdó ló pa Éfà. Òdòdó ló pa ti wá jẹ́ nínú Ádámù. Má jẹ́ mi kúkú òdòdó olùgbàlà. Jésù Olúwa wa. Jesus' name we pray. Ìyẹn ò túmọ̀ sí pé Understand what I'm mi saying. ò ní kó má jẹun tó dáa. I'm not saying you shouldn't eat Mi ò ní better kó má food. lòṣọ tó dáa. I'm not saying you Mo shouldn't má torí oúnjẹ eat tó dáa. better clothes, but don't Nǹkan dé dáa. Má jẹ́ káyé ẹ̀ wó níbẹ̀. don't because of better thing and then Wáyé ruin your own òdòdó life. wíbẹ̀ mi ò wáyé You come òdòdó. to the word of flour. Jésù ní mi ò wá jẹun láyé àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ló wí. Jesus said, I didn't come for food. Mi ò wá jẹun láyé. I didn't come to this world because of food. Ó tún tẹnu mọ́. He emphasized, Ohun tí mo máa lò Ọlọ́run ló máa ṣe. what I will use, God will provide. Ọlọ́run ló máa ṣe. It's God that will Mi ò ní provide. tẹríba fún ọ. I will not Bẹ́ẹ̀ bow ni down ṣe for tèṣù. you. I Ó will dẹ̀ not máa lo do nǹkan your láyé. will. You Satan. And I must use Ìyẹn ló those máa jẹ́ material pinnu ẹ. things. That should be your Sọ bẹ́ẹ̀ èṣù determination. bẹ́ẹ̀ ni tẹríba fún ọ. Tell yourself, Mi ò ní rìn Satan, ìlànà I rẹ. won't bow down for you. Mi ò ní gbéjọba Ọlọ́run sọnù. I will not Mi ò lose. ní sọ I will not ṣìkúdùwàdà. lose the kingdom Mo of dẹ̀ máa God. lo nǹkan láyé. And I will use Torí the material Ọlọ́run ló ń things. fúnni lóhun gbogbo láti It's lò. God that gives us all Mi ò things ní to torí you. ẹ tí mo máa lò kí mi baṣẹ́ I Ọlọ́run won't jẹ́. because of what I will use and then Mi ò ruin ní the work torí of ìkẹ́ tí mo God. máa lò kí mi gba Bíbélì I will jẹ́. not because of what I will use in this world and Mi ò ruin the sọ pé ìfún Bible. mi ò wá jẹun láyé o. I didn't come to this world purposely for Ọlọ́run ló food. máa bọ́ mi. God will feed me. Ó máa fún mi lóhun tí wọ́n á lò lórí Give me ilẹ̀. what I will use upon the land. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ṣé ó ń yé wa? Do we understand? Ọlọ́run á jẹ́ ó yé wa. May God make us Amen. to understand. Ọlọ́run á jẹ́ ó kalẹ̀. God will Amen. make it settle in our Torí heart. nǹkan tí àbí mo sàṣọ àbí èso nǹkan tí màmá ṣe nìyẹn. Isn't that what Ó wo báyìí. Eve did? Ó fani mọ́ra. He looked at the Orí fruit, màmá ti pé. and this fruit looks beautiful. Màmá Éfà ni o àbí. Ó wù ú. She loved the fruit. Kì í ṣèṣù ló ṣẹ̀kọ́ yẹn fún. It's Òun ló not ṣẹ̀kọ́ fúnra ẹ̀. Satan that taught her that Èṣù kan sermon. tọ́ka èṣù kan èdè kan ṣoṣo. Ó ní kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Satan only used a language. It's not so. Kì í ṣe igi tó ń pààyàn. It's not a deadly fruit. Wàá kàn dán Ọlọ́run ní tó bá ti jẹ. You only become God once you eat Èṣù ò it. sọ́jú yẹn. And that was all. Màmá ló wá jókòó. It was the woman that now sat down. Yé dá. Àbórí. Ó dára ní kíni. Ó ṣe é wò. Ó ṣe é rí mọ́ni. It's a better one. You can look at it and it's Tó bá worthy ti of rú moving tó with. ṣe é wò. When Tó bá you ti see rú tó something ṣe é that jẹ. Tó bá ti rú tó ṣe you é can rí look mọ́ni. at, that Tó bá wù you ọ́. can eat. Bẹ Ọlọ́run pé mo fẹ́ rìn ìlànà Bíbélì. If you like, beg God Ràn that mí I want lọ́wọ́ to go Olúwa kí ni mo biblically. pé o ìlà. Lord, help me. Bíbélì. Kí ni mo pé o. Ìrìn ìlànà Bíbélì. Táwọn bẹ́ẹ̀ yẹn ọ̀dọ́ jà sí nìyẹn tó That dàbẹ́ ní is pé ṣe what láàfẹ́ràn yín. We are trying to correct you, Ẹsẹ̀ ní and Bíbélì it tẹ́ bá seems fẹ́ as gbéyàwó. if we don't Period. like you. Just to follow the Bible. Adẹ̀ka sí If you want to marry, àfẹsẹ̀kọ́ àjọjọ wo báyìí. we teach you. Tó bá yá Samsoni taught you. ẹ wá da Samsoni ẹ wá ti kó ìyá yín mára ìyá náà ní. Later, Báyé ṣe gbà ní. Fẹ́ fún mi fẹ́ fún mi. bring fẹ́ your fún mother mi, under your fẹ́ fún mi. control. Àbẹ́ ṣe bẹ́ẹ̀ ni. Marry her for me. Marry him for me. Ìgbà torí ìyá náà bá ti dàrú pé. And when the mother is out of Ọkọ mi, control, Wọ́n ló wù ọ́. you are the Àfẹ́. one who said you love him or love her. Bẹ̀tí lẹ́ẹ̀kankan ẹ̀yin ìyá ẹbẹ̀ lọ́hùn ti ra yín. But occasionally, you parents, Torí ìgbà tó bá yá wọ́n ń bọ̀ wá bá yín o. later they are coming to you. Ilé làbò kíni o. Ẹ o. Á padà lè. They are coming back. Ntọ́wọ́ mi ò tó máa fi gbùrù wá yẹn máa fi gbùrù ìgbọ̀n bá wá gbùrù yẹn. Ilé What náà ń you bọ̀ o. cannot, Ilé you náà ń are bọ̀ o. unable to get, you want to get it by force. Ojúṣe Eventually, tàwa. it will backfire. Ní ká máa fàdúrà ràn yín Our lọ́wọ́. own responsibility is just to help you with prayer. Àyín bá yín pé nínú wàhálà rẹ̀. We will not share of the problem. Ó lè ní wá lára nígbà tá a bá ń gbàdúrà fún yín. Though we may feel somehow A lè gbààwẹ̀ during the nígbà tá a bá ń prayer, gbàdúrà we fún may yín o. even fast it. Ṣùgbọ́n
ẹni tó máa kọjú wo náà yẹn But the person ní bàbá àti ìyá that will confront that problem tó gbójú sẹ́gbẹ̀ẹ́ is the mother nígbà and tí the ọmọ ń father tẹ bíbélì that mọ́lẹ̀. look away when the child was strapping upon the Bible. ọmọ tó tẹ bíbélì mọ́lẹ̀ ló máa jẹ gbogbo ìyá rẹ̀. A child that tread upon the Bible will eat all. bàbá àti ìyá ní okun o kí mi sọ lédè Èkìtì okun o. The parents will only be greeting him or her or consoling her, okun o. maybe. Déjù bẹ́ẹ̀ okun o. rọ́jú. A kind of consolation. abẹ́ ìgbà tí màmá Sẹ́rà jajẹ ta ló jẹ gbogbo ìyá rẹ̀. When Sarah tried Eve, Ọlọ́run jẹ ń bẹ̀. did God share of the ó dùn suffering? Ọlọ́run. Though it ó pained ná God, Ọlọ́run ní nǹkan. it cost ó him lè ná wa something. gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ní nǹkan. As a minister ó lè of ná wa God, it will cost lọ́pọ̀lọpọ̀ us nǹkan. something. ṣùgbọ́n ẹni tó bá tẹ bíbélì mọ́lẹ̀ ló máa But jẹ gbogbo he ìyá that rẹ̀. walk upon the Bible will eat it all. wọn ì bá ní jẹ́. Nobody will share it with you. mo ṣe ní kó o gbàdúrà yẹn ó lè má yí ọ. That is why I said you should offer that prayer. You may not understand on many things, not only on issue of marriage. àwọn ọ̀dọ́ òǹkún gbòòrò báyìí tán níṣẹ́. There are so many of them outside, they are jobless. mọ́tò jẹrẹwò ọmọ tí ò kọ́ bíríkìlà ẹ̀kọ́ kápẹ́ńtà ẹ̀kọ́ wẹ́dà A child that ẹ̀kọ́ṣẹ́ learned no fọ́tò war. ẹ̀kọ́ télọ̀ wẹ́dà ń jẹun. The weather do it. ṣé wẹ́dà jẹun ẹ̀yin ọmọ Ọlọ́run bíríkìlà mi jẹun Bricklayer, àbí bíríkìlà ò jẹun they do it. mẹkáníìkì ń jẹun The mechanics, télọ̀ ń jẹun jẹ gidi tó yóò yàn. even fashion designers. àbúrò bàbá mi lo èdè kan fún mi nígbà tí bàbá mi kú. One of my uncle used a particular language when my father mi ò ní died. sọ bó ṣe sọ. I will not even ó ní tó bá put ti it ń the way ṣe ó put ní it. jẹ́ káwọn ọmọ wọ̀nyí àwọn ọmọ dádì mi tó kólé mi lọ́wọ́ All my siblings, jẹ́ kán kàwé ò kán níṣẹ́ lọ́wọ́. that I should encourage them ìṣeṣẹ́ to be wìrì educated. ó ní ṣe tó bá ti rí kékeré tán ra ń ṣe yẹn ó ló máa ro tó. He said, To. the little, whatever To. little they were doing, ó ní a it máa will ro just títí a máa fi kú. be dropping. ó ní kì í ṣe wìrìwìrìwìrìwìrìwìrì Till they owó lè die. kú rè. He said, not just by rush, not rushing. a máa ro tó. It will just be dropping ni mo little pè? by little. ẹ o kí mo ló máa ṣe. àkàndé àwọn kan níbi iṣẹ́. I can dàbí send ẹni some báyìí wọ́n people máa dàrú packing. nígbà náà. It's as if their life ó ní was kẹ́kẹ́ tó wọn threatened, kan máa lọ. that they should go home. àwọn tí ò bá ronú kú tí wọ́n ṣe wà láyé lónìí. Those who are still alive among tí them, wọ́n ayé mi ti dàrú tí wọ́n gbàgbọ́ gbé ńgbà yẹn. that God help them through faith. ẹ jọ náà gbélé ayé lónìí. Are they not living today? mo dẹ̀ fẹ́ sọ fún yín omi ro tó. And today is dropping. kí mo lómi ṣe. It's dropping. tó bá ti doṣooṣù báyìí tó. It will just drop. àwọn tó bá tẹ̀ ní After federal you know. lára wọn. Those who are federal jẹ́ kí n fi yín. Employee, I among them. retired voluntarily. mo kọ̀ mọ̀ èmi ni mo mọ̀ọ́mọ̀ fìwé kalẹ̀ ní tèmi. federal mi was 680 something naira. gbogbo pension mi was 2,700. pension mi ò tó 700 yẹn ní ti federal. My pension, those are the amounts they do receive. gbàngbà yẹn ni. That was mo then. ní mò ń lọ. I said I'm lọ going. jẹ́ ìpètọ́ lọ́hùn pé mi. omi ro tó. But today, kí ni mo pè. the thing is dropping. ṣé àwọn pé mo ti promote that 15,000 báyìí lórí 600 yìí. You know, I'm now promoted up to 15,000 from that 600 naira. bó ni mo ní mo wà báyìí. látòrí kí ni mo pè. From 600 naira to 15,000. àròtó. a lọ lọ mọ́tò ní We were alẹ́ going one night.
ní fóònù mi dún kó mo wá yẹ̀ wò. And my phone just give a kind of lẹ́yìn alarm. oníbó ṣe máa ń dún lápò yín nìyẹn ó ní ẹ̀ jẹ́ ká gbọ́. And my wife said that is how you do the CV. Let's hear what is happening. lọ́dún tó mo ní nǹkan máa ṣe àmọ́ mi ní àbí àwọn ará àbí àwọn federal yín ti tún gbé nǹkan fún yín. And my wife said, or maybe the federal. I said, I've been promoted. mo ṣe wiriwiri. It's not rushing. o lè ní ìyà tí bàbá jẹ ẹ̀fẹ́ jẹrú ìyà yẹn. You may say the suffering my father passed through, I don't want to. You will not, and it will be well with you. múra sí iṣẹ́ rẹ lọ́wọ́. Be hardworking. aláwìyé. Yoruba of múra those sí days. iṣẹ́ ni. ìdẹni gíga bí a kò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là ń rí bí a kò bá gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni. ìyá rẹ lè lówó lọ́wọ́ bàbá rẹ sì lè lẹ́ṣin lẹ́ẹ̀kan bí o bá gbójúlé wọn o tẹ́tàn mo sọ fún ọ ohun tí a kò bá jìyà fún ṣé kì í lè tọ́jọ́ ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni àpalára nìkan ní iye kan bí ayé bá ń fẹ́ lónìí bí o bá lówó lọ́wọ́ ayé á fẹ́ ọ lọ́la tàbí kí o wà nípò àtàtà ayé ayé ọ sí tẹ̀ríntẹ̀rín jẹ́ kí o dẹni tí ń rágó kí o rí bí ayé ti ń ṣímú sí ọ ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá múra kí o kọ́ ọ dáradára. ó tó. That's okay. ó tó. ẹjọ́ ìbéèrè kan. A bẹ́ẹ̀ ṣe question. ń kà yẹn. As you are reading, ǹjẹ́ wọ́n ń kọ́ ní primary school lénìí. do they learn those things in primary school today? ẹjọ́ hallelujah. Hallelujah. You are a teacher. ṣé wọ́n ń kọ́ wọn? ṣé ó wà ní syllabus lónìí? ẹ jọ ẹ ní sùúrù ṣé ẹ tẹ̀ ń ka kó o tó rí táyà. hallelujah. ó ṣe wà ń bẹ̀ ṣé wọ́n ṣe. ẹ ṣe hallelujah. ó ti tó ẹ ṣá gbọ́ mi. ẹ wá lọ́mọ mi jalè ọmọ tí a kò kọ́ kí ló máa A ṣe. child that was not trained eventually sell off all our so tí a property. bá ń gbàdúrà fún primary school tá a bá ń gbàdúrà fún ìjọba When we are praying for kẹ́ ẹ mọ government, wàhálà tí a you ní. know what we are encountering. torí eléyìí tí mò ń sọ ìbáyìí What I'm saying now, òbí ò lè kọ́ àkọ́sórí yẹn. a mother àwọn tó cannot ń train ka his yìí child àwọn like tó ti that. kà á láti bóyá Those 1980 who have sẹ́yìn read it in the 80s, àbí mo parọ́ àwọn 1940 wà níbi tó ń kà á o there are 40s that can still read it. tó ti wà lágbárí láti gbà It yẹn remain in their brain. bàtàrí àdún kó kà. bàtà rẹ̀ á dún kókó ká bó o bá kàwé rẹ̀ bàtà rẹ̀ á dún ṣẹrẹrẹ nílẹ̀. shout hallelujah. Okay, hallelujah. ẹ wá wò mí ẹ jọ ẹ̀yin òbí Look up here. We ẹ má parents, gbẹ́kẹ̀lé school don't láti tọ́jú àwọn trust ọmọ yín o in the school to train your child. ẹ̀yin tó ń bímọ lọ́wọ́ Talking to the parent of ibi this tí ayé day. dé lónìí lẹ̀ ẹ́ dé yẹn o. That is where we are today. tẹ́ bá jáde ṣọ́ọ̀ṣì báyìí ẹ rí wọn Move Gbogbo out wọn ló of ti ní irun church dada. today. You see them artificial dreaded tẹ́ care. bá dẹ̀ rí wọn irú mọ́tò tán fẹ́ gùn The type of car they want to ride. ká mú bẹ́ẹ̀. òdòdó ni o They are all flower. kí ni mo pè é
kí ni mo pè é? Flower. Ẹ̀yin tí ẹ bá rìn àná. Anyone ọ̀fẹ́ Ọlọ́run. that follow the Ẹ̀yin procedure, tí ẹ ti ń dàgbà díẹ̀díẹ̀. those who are growing up, Ní jẹ́ kí mi lo èdè bọ̀dá mi kan nínú ṣubú ṣeré ìṣìbádásíboro. in your rising Akólò ló máa and ń pé falling, bàbá. eventually Àbákólò ló pé stammerer. bàbá. We call Àbákólò ló pé bàbá. father, Pàápàá ẹ̀yin tẹ́ ẹ wá tún rí especially ìgbàlà. those who are Ẹ sick. bá ẹnìkan pàdé ọba tó ń yí ìgbà àti àkókò. You come across somebody that changed time and Ìdè season. tí Ọlọ́run bá ti yí ìgbà ẹ padà dìde lórí ẹsẹ̀ rẹ. If God has changed your time and season, rise up on Pé your feet. Ọlọ́run wọ́n ló yí ìgbà mi padà. Thank God that you are the one that changed my time and season. olúwa ìwọ ló yí ìgbà mi padà. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Jókòó. Sit down. So kókó ohun tí mò ń tẹnumọ́ níbẹ̀ yẹn ni The pé point I'm trying to bring out there problem is táwa ní láyé the problem we flower have in this world is flower. láti orí màmá Éfà bẹ̀rẹ̀. From Eve, Ikú fúláwà láyé ń kú. people are dying of flower today. Ṣé wàá rí èdè tí mo lò lẹ́ẹ̀kan? Ó The lè má language I yé use, yín you may báyìí. not understand. Tí mo sì ní kẹ́ Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ mi kúkú fúláwà. That I said we should offer a prayer that I shouldn't die, we shouldn't die of Ohun flower. tó ń wu ni gbọ́. Wọ́n lòun kọ́ ló ohun gbogbo ohun tó ń wu ni kọ́ ló ń pọ̀ lọ́la ẹ̀. Not all that you desire that you can have. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. May God Fúláwà help us. máa rẹ̀ dànù. The flower will wither away. Fúláwà máa rẹ̀ dànù. Flowers will wither away. Àwọn olóko àná tó ṣolè náà ń jà. The Àwọn popular dà. people of yesteryear that are thieves. Ilé Where are wọn they dà. today? Where are Tí their wọ́n houses? bá rí ọmọ kan tó gba Jésù nínú ilé yẹn. If they don't Ilé yẹn á have a dasán. born again child in that family, Mo parọ́. that family will be pulled down totally. Àní dárúkọ ni. We won't mention names. Ẹ wo ibi tán bí yín. Look Ẹ wo at where you ibi were tẹ́ ń gbé. born. Look at the Àwọn city olóko where àná, you àwọn live. bàbá kẹ̀, àwọn bàbá kẹ̀, The àwọn bàbá honorable kẹ̀. people Àwọn dà. of then. Àwọn gan tó ṣiṣẹ́. Even Tó those yẹ who pé àwọn work, tí wọ́n ṣiṣẹ́ that we owó. know that you work for the Òdòdó money. wọn dà. Where are their flowers? Ohun tó kù sínú ilé wọn yẹn. What Tá a bá rí remains ọmọ tí in a those, tọ́, if we have a trained wọ́n á kù child, sínú ilé yẹn. they Tó may bá still lélẹ̀ remain. tí a bá wá tọ́ nínú àná Ọlọ́run. And Àwọn you yẹn ló see máa pẹ́. the Àwọn yẹn ló máa additional múlẹ̀ yẹn that dúró was títí trained láé. in the way of the Lord. They are the one that will Bẹ́ẹ̀ remain there gbogbo forever. wìrìwìrìwìrì. But all those laws, Bíbélì gbọ́dọ̀ ṣẹ o. Bible must come to Atẹ́gùn pass. máa fẹ́lu. The wind will blow over them. Tó bá fẹ́ mọ̀ tó máa tẹ́gùn. You want to know the meaning of wind? Lọ sí Mátíù orí keje. Go to Matthew chapter 7. Kọ́lé. Kọ́lé. Sọ́bẹ̀ sókè. Yanrìn. Abáyanrìn lọ. Kọ́lé sórí àpáta. Tí ẹ bá wo ẹ̀kọ́ olùgbàlà níbẹ̀ yẹn. Look at the teaching of Ó our ní Lord Christ. ìkún omi á dé. That there will be Kò flood. sí ẹnìkan láyé tí kò mọ̀ ní dé bá nínú No rẹ̀. one will not experience Kò flood sí along ẹnìkan the láyé journey. No tí one atẹ́gùn ò ní fẹ́ lù. that will not Tí ìjì experience ayé ò ní wind. dé bá. That the wind of the world will Bí o not blow bolúwa ẹ̀ nínú ìrìn against. àjò láyé. No one along this journey. Ohun tó gbẹ́kẹ̀lé ìjì àmì Even àmì what you ọmọ trust ẹ̀ in. àmì property. The storm will shake you, shake your family, shake your property. Ta ló máa dúró? Who will stand? Ẹnikẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ mi wọ̀nyí. Anyone who Tí hear ó bá all sì ṣe this wọ́n- my word and do them. Mo fi wé ọkùnrin tó kọ́ ilé rẹ̀ lórí kí I ni wọ́n pè compare é. him Orí with àpáta. somebody that built his house upon the Òjò sì rock. rọ̀, ìkún omi sì dé. Afẹ́fẹ́ sì fẹ́. Kí ni ló ṣe? Wọ́n sì ṣubú lu Èdè ilé kan tó náà. fẹ́ lò ń bẹ̀. Afẹ́fẹ́ ṣe. There was Ó sì rain fẹ́. and the wind blew. Wọ́n sì ṣubú, wọ́n sì bìlú ilé náà. Torí Bíbélì Kò sì ò tí wó. kò Bíbélì. Bible interpret Kò Bible. sì wó. And Kò sì it stand. It Kò sì stand. wó. It stand. Nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. So everyone who hears these words of mine and acts upon them. Act. Take action Tó sì gbé on what ìgbésẹ̀ you are hearing. lórí ohun tí ó ń gbọ́. Má jẹ́ olùgbọ́ nìkan. Don't be a hearer alone.
ìjì máa fẹ́ lu òdòdó ẹ o. The wind will blow against your flower. Obeying them will be like a sensible, prudent. má ya wèrè má ya wèrè Don't ó be ya wèrè insane. tó o bá kọ́lé lérí bíbélì tó o bá mú bíbélì lò You are wèrè insane. wèrè wèrè You wèrè. don't build your house upon the Bible, and you don't use Bible as your procedure. ẹsẹ̀ àfọ́tì là ń kà ẹsẹ̀ ń We are kọ́ lu reading Isaiah ẹsẹ̀. chapter 40 verse 6. koríko ní ènìyàn gbogbo ohun tó fani mọ́ra All those things that ó look jẹ́ òdòdó ìtàn náà koríko. they are just pétérù flowers. kínní First orí Peter. ìkíní ẹsẹ̀ 24 mo fẹ́ First fẹsẹ̀ rẹ̀ Peter múlẹ̀. chapter 1 verse 24. nítorí pé gbogbo ẹran ara dàbí koríko bẹ́ẹ̀ ni àti gbogbo ògo rẹ̀ bí ìtàn náà koríko koríko a máa gbẹ ìtàn náà rẹ̀ á sì rẹ̀ sílẹ̀ èdè kan mo fẹ́ lò bẹ́ẹ̀ ò tí ì dé bẹ́ẹ̀. ṣùgbọ́n ọ̀rọ̀ olúwa dúró títí láé bóyá ẹsẹ̀ àní. dájúdájú koríko ní ènìyàn. Surely men Koríko ń are rọ. grass. ìtàn náà ń rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ olúwa yóò wà ọ̀rọ̀ ọlọ́run wa yóò dúró títí láéláé. For all flesh is like grass, and all its glory honor like the flower of grass. The grass withers, and the flower drops off. But the word of the Lord, divine instruction, the gospel, endures forever. Koríko ń rọ ìtànná ewéko ń rẹ̀ nítorí pé ẹ̀mí olúwa ti fẹ́ lù ú dájúdájú koríko ní ènìyàn. kí ni wọ́n pe ènìyàn. Koríko ní Surely ènìyàn. men are grass. wò mí lójú. Look up here. in your journey in life Nínú ìrìn àjò wa láyé, temptations that came on Eve and Adam will always come your way throughout your journey in life. irú ìdánwò tí Ádámù àti Éfà là kọjá bẹ́ẹ̀ làwa náà máa kojú rẹ̀ nínú ìrìn àjò wa nínú when you are ayé. looking at the Israelites in the wilderness. Tá a bá ń wo àwọn ọmọ Ísírẹ́lì It nínú is aginjù, the same problem, the same temptation. wàhálà the kan same náà, temptation. ìdánwò kan náà. And they agree. God wanted them to remember Ọlọ́run fẹ́ kán rántí what God has done for them. ohun Two tí things. Ọlọ́run ti ṣe He fún wọn wanted méjì. them to know who He is and what He can do, what He has done and what He can do. Ọlọ́run fẹ́ kán mọ ẹni tí òun jẹ́, kán mọ ohun tí òun ti ṣe àti ohun tí òun lè ṣe. And the same journey, Ìrìn àjò you kan must náà always know káwa náà who máa God mọ̀ is, ẹni tí Ọlọ́run ń ṣe, what God has done, ohun tí Ọlọ́run ti ṣe fún and wa, what God is doing, ohun tí Ọlọ́run and ń what God ṣe can do. àti èyí tó lè ṣe. According to what The He has done songwriter. for others, He can do for you. Pé èyí tó ti ṣe fún àwọn ènìyàn kan ó lè ṣe fún àwa náà. But they refuse. Ṣùgbọ́n wọ́n kọ̀. And God counted 10 times. Ọlọ́run wá kà sí wọn lọ́rùn fún Tó ìgbà jẹ́ pé mẹ́wàá. gbogbo ìgbà. Always. Ìbùkún ni o. Kan tó rìn kẹ́rẹ́. Tí mi bá gba Jésù ayé mi bá dáa jù báyìí. Before they move a step, Bá ṣe ìrere, they màá be ti lọ. complaining. If not for the gospel, I would have Ó more yàtọ̀ than sí wọn. this. Màá ti lọ. I must Mo have ti bàdé láyé. done more than this. Bó lo fẹ́ dé tó mọ̀. Where exactly do you think Some you bí tó fẹ́ dé supposed to láyé have tó been and you cannot get to? Mo mọ nǹkan tí mo pàdánù. I know Mo mọ what nǹkan I tí mo lost. pàdánù torí ìrere. I Ìwọ, know o what I pàdánù lost, kankan. Àbí but kó the má gospel pàdánù ẹ̀mí says, rẹ. or for you not to lose your life. Ọlọ́run ń dù ọ́, ó fagídí mú ọ ni. God Ó is fagídí trying mú to ọ save ni. your life. Or is God forcing you? Tí ó fẹ́ pa mú ọ ni. Is God forcing you? Ó ń dù ọ́, ó ń dù ọ́. Only struggling Mo to bá ń ṣe handle you. dúlọ́ọ̀tì ni mò ń sọ Don't ní you jẹjọ. know how hard Ní God bá ń ṣe tried? dúlọ́ọ̀tì ni. God struggled Wọ́n dúdúdú àfẹ̀gbà tó lọ kó sí kòtò ibi tó ti lọ ń gbẹ́ kòtò ibi tó ti ti ọmọ ìlú lẹ̀. he ruined himself in the pit. Àmì dù ọ́ tí ọmọ forí God pè. is struggling Ṣé ó over wáyé? you, Onígbàgbọ́ ni a believer. ojú ẹ̀ ló kó bá òdòdó Was ló bá tiẹ̀ jẹ́ implicated by his own òdòdó eye. òdòdó òdòdó. Flower.
òdòdó tó bá ti rí bẹ́ẹ̀ ojú ẹ̀ ti wọ̀ máa lọ oníṣúárì lòún lọ máa lọ ọ̀túndé ṣúárì And he got to Suar. ojú ẹ̀ He cannot ojú see there. sákúọ̀ ó He tún ran kó sí away kòtò from there. ó nù àmọ́ àgbẹ̀nù kòtò Going to a clay. bó lọ tẹ máa rọ́kọ nínú kòtò. Where will his daughters have oko sisi husband? méjì tó ti gbọ́ tí wọ́n ti ní boyfriend You are lólédè moving wa about wọ́n ti ní With a boyfriend wọ́n mature ti ní young fiancé tó máa lady. fẹ́ wọn They have boyfriend ara wọn or ti maybe gbó fiancé. wọ́n ti gbó kan tó kún wọn kú They are mature òòlókùnrin enough. ọmọbìnrin méjì tọ́lọ́run fi ta ọ́ lọ́rẹ́ Two daughters. ọlọ́run kò lọ síbi táyé wọn ti máa God dá directed you to where it will mo be ń well sọ with ọlọ́run them. máa darí ayé wa síbi táyé wa ti máa God dá intentionally tó bá directed tún us to wù where ọ́ it will be kí well ẹ̀ with gbogbo us. If you lie, go astray. kì í ṣe èsìsì It's ló not fi by wá sínú mistake ìrere that kì you í are- ṣe èsìsì you are into lọ́lọ́run fi the kọ́ ọmọ gospel. ní ọ lọ́wọ́ God tó dọmọ did not bí mistakenly èdè give mi you ó those dọmọ sí children. ọ lápò He gave you those children. Put them in your pocket. tó bá tún wù ọ́ mú wọn bẹ́ẹ̀ sọ wọ́n sókò síta If you máa lie, fi wọ́n jùkú síbi scatter tó bá wù them. ọ́ Throw them out. wọ́n ẹ̀ fagídí mú yàn It's not by force. kò tí fagídí mú yàn rí láyé God has never forced anyone. jẹ́ kí n lọ sọ ok mo Let me go láìkì to ẹ̀ the- all right, ìyẹn lè go máa fi there. hàn pé ọlọ́run wà ń bẹ̀ there is permissive will you wanted to do it Pé ọlọ́run ní Ọlọ́run hámà náà ẹ̀. mọ̀ fi fún ọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èrò rẹ. God will not kill you for that. bàbá wa late SGLT nígbà tá a wà lọ́mọdé kékeré nù gbàgbọ́ The man mentioned. bàbá tírèènì wa He trained ara àwọn us. tírèènì tó fún wa ìkan One wà of- nù tírèènì ẹ̀ tí mi ò like Though there are some of the training I don't like. professor mi ò like ẹ̀ torí mi ò like ẹ̀ tó bá ti gbé kinní kan fún bàbá tó bàbá bá ti rí pé òun ní ìpinnu bàbá ò ní bá ní ok. If you come to him and you say you want to do something, once he discover you have bá ti gbé òun decided, tẹ́lẹ̀ pẹ́ẹ́nu ẹ̀ kò ní force yẹ. he will not force you. And he bàbá máa wa sáré tẹ̀síwájú. but you say you wanted to do it I knew that. But lẹ́yìn ọ̀rẹ́ yìí tó bá wá jájú ẹ lọ́wọ́, tó bá padà bá ní òṣèbó ìwọ ló fẹ́ ṣe é pé òun ti mọ̀. You know, one do learn from his mistakes. What I saw and I don't like, that is why I do explain in details to people. Look at this, look at that. You are saying, Pastor, go and do your will. Go and do it. Don't hide it. Go and do it. There are children of word. Likewise, children of experience. You cannot compare a scar with normal flesh. But when we now have the experience, okay. You have learned your lesson now. ó rò pé o ti kẹ́kọ̀ọ́ wà You will do yìí. it better. Next time you will do that. Ọlọ́run ló ní ká má parun lóògbé gan. Lóò èyí ṣiṣẹ́ èṣù là ń ṣe o. We are not doing the work of About Satan. it. Okay, go and try. Go and try. Ọ̀rẹ́ mi Pastor Enos ó fẹ́ lè sọ pé it's not a man of God mo ní máa wí bẹ́ẹ̀. Ó ní man of God so guide. Ó ní akànfi wálẹ̀ That the man he nearly said is not a man of God. I said he shouldn't. When you are focused already and you've decided already, you will trying to put him right, or he will listen to you attentively. Then you go ahead. Presentation wa baba ti gbé kalẹ̀ okay. When you are able to convince him or present your case, so he will just leave you alone. òdòdó ò ní bá tiwa jẹ́. May flower not ruin our life. Àtàwa àtòdòdó wa. Both are flowers and we are served. Psalm 39. Orin Dáfídì orí kọkàndínlógójì. Ṣé mo ṣe ṣọwọ́ báyìí? You see how Psalm 39 mú ká sí ọ ni. look at my hand here. Ẹ mọ bí àtẹ́lẹwọ́ ṣe ní ibùtó. You know this how wide the span Psalm of 39. our palm is.
children of dust, and feeble and frail. It is good you trust in him. ó dáa It's good ká ní you trust gbẹ́kẹ̀lé in nínú him. rẹ̀ ká sì You are lè feeble and frail. aláìnípa ni wá ẹni kíkú ni wá. Ọjọ́ ayé wa dàbí. our life Kíyèsí, span. ìwọ ti sọ ọjọ́ mi dàbí ìbú àtẹ́lẹwọ́. Ṣé o gbọ́? Tẹ́ bá ti ń kọ, kò ní pẹ́ mọ́ rárá. Anytime you are singing that song, it will be soon. Jesus will return. That day is coming closer. Soon. ṣé ó múra sílẹ̀ kí wọ́n lè wá níbẹ̀? múra fún ọjọ́ náà kò ní pẹ́ mọ́ rárá. Tí ẹ̀rí tẹ́ bá ti ń kọ, Anytime you are singing that song, ẹ máa fi sọ́kàn yìí pé always bear ọjọ́ tí it in Jésù mind máa dá ìwọ pè that the tó day máa pè ọ́ kúrò nínú Jesus orílẹ̀ will ayé call you alone. kì í ṣọjọ́ tó máa Of fọ this ìpè night is not tó the bá day the ti trumpet will tó sound. bá ti ń ronú ọjọ́ ìpè Each time máa you are ronú thinking pé of the day of ọjọ́ trumpet, tí ìpè tiẹ̀ máa dún always think kò ní pẹ́ o. of the day your Oh, own trumpet abo will mọ̀. sound. Or do you know that day? Bí wọn ní akẹ́kọ̀ọ́ tẹ kọ́ lẹ́yìn ọmọkùnrin They will be saying Àbí the bẹ́ẹ̀ kọ́? cockroach torí ọmọkùnrin ò at gbà the back of a mọ́. man. Kékeré èké àwọn tó wà láyé lókù tó ń gbọ́ mọ́. ìyẹn ló onísàmù rán wa létí The psalmist was trying to remind us. tó ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ yìí sí. Where I would like to end this, ẹni kíkú ni wá aláìlera lè nìyàn we are frail and tí feeble. ìgbàlà ò bá wọlé Without òfégè salvation. òfégè Faith. òfégè òfégè We are fake. ẹni gbogbo ọjọ́ àṣetán dáadáa Don't you see how we look in some beautiful 2 and minutes handsome? ẹni tó rí nísìnyí tó ń tọ́ sókè The person you ẹtí lè see máa kí now jumping ṣé bí wọn up, láti rí nísìnyí are you not the pẹ̀lẹ́ one o we see pẹ̀lẹ́ just o recently kó tún jumping rí up? aláàrí mọ́ or he tó bá has pẹ́ tó gone. o ti rí ìrìnyàn mọ́ If you tó see bá fẹ́ somebody béèrè for a lọ́wọ́ very ẹni long time, máa fọgbọ́n béèrè kó má di pé ẹni tó fẹ́ béèrè ó ti lọ tó o mọ̀ ask with wisdom. tó bá jára alẹ́ rẹ̀ For ní you kó not mọ̀ to kó just má ask di pé of the wàá person máa that rùn is wọ́n gone légbò already, òjùjù tán ti ń gbàgbé That kó is má for di pé you. wàá máa rùn wọ́n légbò not to wound them again. torí ayé fẹ́lẹ́. Because this word is very flexible. Particularly now, the way people go away, Pàápàá you can jùlọ be lónìí so. yìí, báwọn èèyàn ṣe ń kọjá lọ. kì í ṣe Nàìjíríà nìkan. Not only in this country. Lifespan ọmọ èèyàn reduce. The life ìgbé ayé àbí ọjọ́ tẹ̀yìn nílò lórí ilẹ̀ ń kéré sí. táwọn tí ò gba Jésù tí bẹ̀rù wà ní gbòòrò. Most especially when the world is full of fear. Ìgboro Haram ọ̀tọ̀, ìgboro Fúlàní ọ̀tọ̀. The fear of Ìbẹ̀rù Boko Haram, the dọ́là fear ti já of ọ̀tọ̀. money, the fear of this, fear of that. Tòmátò ti wọ́n, ata ti ṣe é rà. Tí ọkọ àtayà ò bá ní shock absorber, wàhálà máa ṣẹlẹ̀ lórí nǹkan ọbẹ̀. If there is no shock absorber for Onídọ́là ti kó family, tòmátò lọ. because dollar has taken away tomatoes and pepper. Àwọn oníyẹ̀yẹ́ máa wù wọ́n lórí rédíò a máa sọ̀rọ̀. Wọ́n á ní petrol, wọ́n á lówó àwọn olówó nìkan ní petrol affect. Sórí They wọ́n be pé saying the petroleum affects only the rich wọ́n ní people. an average Nigerian wọn ò àwọn average Nigeria ò ní di petrol. That Ní an ìkẹta àwọn average olóṣèlú Nigerian yìí don't sọ buy nìyẹn. petrol. Tọ́ fi sọ pé petrol máa wọ́n ní average Nigeria ò ní di petrol. Wọ́n ní dísù ni wọ́n fi ń kó oúnjẹ tá à ń jẹ. That Wọ́n is là ní di diesel petrol. that Ṣé they dísù use ló ń to- kó oúnjẹ yín lọ́jà níbí yìí? Ẹ ní di petrol. We don't need petrol. That is the assumption. Wọ́n máa yọ láìpẹ́. They will soon remove the subsidy. Wọ́n ti yọ bẹ́ẹ̀ fara ẹ balẹ̀. Just Mo ti calm sọ down. fún ẹ. Ẹ má jẹ́ kí ọkàn yín kí o. Let not Torí òdòdó. trouble because of flour. Gbé jẹ Ọlọ́run tó ń fúnni
lóhun gbogbo God láti ṣe kéne. that give us all things. wọ́n ṣí ọwọ́ rẹ You open your ó fi ohun hand rere gbogbo ṣe to kéde o. satisfy them with all good things. don't be lazy. Má ṣọ̀lẹ o. jí ṣuṣẹ́ kúnlẹ̀ àdúrà máa Work jọ́sìn. and Ní pray time, kó jọ́sìn. and worship God Kó gba okun at the nínú right ẹ̀mí. time and receive eternal fún ìrìn àjò rẹ. power or that is for your journey. kókó kẹrin mo máa parí ẹ̀kọ́ ìsinmi òní lè ṣe lónìí. I may not be able to touch torí àkókò it. tí mo tọrọ ti pé. My time is already bí tí mo máa parí ẹ̀kọ́ yìí sí. where I will stop this morning. akọrin akọsílẹ̀ torí ó lè gbórin jáde. It may eventually According bring to about Mokwe, a song. looking for the city. We ẹ will fi ayé be eléyìí doing ẹ fi múra fún for us to use this life to prepare for the coming one. ayé eléyìí. This world, that is the purpose present life. tí ẹ bá tí ì mọ̀. If you don't know, purpose of your existence. èrèdí tá a fi wà láàyè gan nìyẹn. bí ẹ wáyé rárá. That we come to this ó world. wà lọ́kàn ọlọ́run The fún ayé yìí mind ni pé of God gbogbo for àwọn us tó bá ti is wáyé all eléyìí those who are in this kóun rà world, wọ́n padà kó òun ìparun tó wà nù for you eléyìí to redeem them kóun from the gbà wọ́n lọ́wọ́ destruction ibi of ayé this, yìí deliver them tó from bá the wá destruction gba of this wọn world. là tán He after tó saving fún wọn them, ní ìyà giving them ẹnẹpẹ̀kún eternal life. àwọn alààyè ló ń lọ sílùú It ìyè is the living that are going to that kí city wọ́n of wá lo life. ìyà ẹnẹpẹ̀kún yẹn kán fi That lo ayé eternal eléyìí life. láti múra fún ayé eléyìí tó ń bọ̀. For them to use this Orí world to eléyìí prepare for the coming one. But for this one, we eventually Àtàn. come to an end one day. mo tútù sọ I repeat, pé òun wáyé rárá bí wọ́n that bí ọ to nínú come to this obìnrin world, you are wọ́n bí ọ born by sínú a ìnira woman. wọ́n bí ọ sínú wàhálà wọ́n bí ọ sínú Either ìdààmú you are born to wọ́n bí ọ sínú anywhere, ikú into problem, into wọ́n challenges. Jésù bẹ́ẹ̀ di Jesus stepped in. mo fẹ́ gbà lọ́wọ́ ìparun I want to Mo deliver fẹ́- you from mo affliction. fẹ́ rà ọ́ padà I want to lọ́wọ́ redeem ikú you from mo death. fẹ́ rà ọ́ padà Redeem you lọ́wọ́ ìsà òkú from the mo grave. fẹ́ rà ọ́ padà Redeem you lọ́wọ́ ìbàjẹ́ ayé. from the corruption of this world. èdè bàbá pétérù nìyí And that is the language of ó ní ìbàjẹ́ tí ẹ jogún lọ́dọ̀ àwọn bàbá yín that the corruption we inherited from our fathers. pétérù kẹ́ni nìyẹn rí nínú ó rà wá padà He ó san redeemed gbèsè us. rẹ̀ He paid the ó dá price. ìwọ wa. And he cut our ó ní call. sọ ọmọ mi ká kẹsẹ̀ mi kúrò láàárọ̀ yìí lórí tébù mi ó kẹsẹ̀ mi kúrò pásọ̀ mi kan ó kẹsẹ̀ mi kúrò lórí ilẹ̀ ẹsẹ̀ mi ká kúrò lórí One ilẹ̀. of No, this my one details. pastor inspired me this morning. sọmárì ẹ̀ ni pé gbà tó kó kúrò tán mo ní tòótọ́ ni ó dá ìwọ wa. I said, truly, you cut our cord. gbà tó ń fún mi ní testimony àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní family ẹ̀ He was giving me some jẹ́ pé testimony of what happened in his ọlọ́run rọra family. gé ìwọ tiẹ̀ God, Okay, God what? just cut his own Jẹ́ kó cord. kàn. Such thing never come near him. wàhálà kan jẹ́ wàhálà ibi Jésù wá bẹ́ẹ̀ di. There is Kó a problem dá ìwọ here ẹ̀, in this kó world. yà ọ́ nípa But kó Jesus orí tó stepped ń jà nù in léyìn. and cut our cord and separate us from all those evil Kó things fún ọ that ní can ìyè. happen in the family. kó wá lo ayé For him to ìyà give you ẹnìpẹ̀ kó life, tán fún ọ Use kó this lò eternal ó life kó fi múra sílẹ̀ to kó prepare máa wà yourself lọ́kàn rẹ pé eléyìí ò ní pẹ́ for you to know, to Pé have kò it ní in mind pẹ́. that this one will soon pass away. pátápátá kó lo 200 The most you can use is for you to use Kì í 200 ṣẹ̀ṣẹ̀ life tó bá here, 200. or 200 years here. It's not a sin. aláwọn tó lo 140 tí ò sí We kan tó have ṣe people who use 140. people tí lo 120 140 màmá wa kó tó ó ti ń wá ṣọ́ọ̀ṣì títí ó fi kú The aged man that gone màmá in our is midst between here. 120 and 130 ó dẹ̀ ń wá àjọ ń jọ̀sìn àmì mọ́tò gbé ó ṣẹ̀ṣẹ̀ Mama lọ́dún was ọdún yìí. between 120 130, and she do come to church. àbáyé òyà ni màmá wa lùgbọ́ tí wọ́n bí yẹn. so pátápátá màmá gan ló fẹ́ lọ Even the woman decided. màmá gan ló fẹ́ lọ ọkàn She màmá has ti sí decided. màmá ló ń pé òun fẹ́ lọ She was calling. gbàgbé tí ló ń fẹ́ that lọ she's ready to go, ó ní nǹkan mú nǹkan ẹ lọ and the owner took her away. kó jẹ pé kò lóun jẹjẹ o It's not because there was no food. màmá tó sanwó mọ́tò tá a máa fi sìnkú He even paid for the transport for her burial. gbogbo ó múra sílẹ̀ He òun prepared. fún ara ẹ̀ ló pè mí lórí fóònù He, pé tá a bá fẹ́ sìnkú she called me that anytime Òun fẹ́ káwọn ará ilé you want òun máa to bury jókòó.
that he ó doesn't ní want èyí tán his gbà ní a máa family san díẹ̀díẹ̀. to owó ti dọ́wọ́ put bọ́dà bá ń themselves into jọ mo ní kí trouble. bọ́dà dáhùn gbọ́dọ̀ padà fara He was paying the money, the transport, the boss paid money little by little, and I said the person in charge will return it to her. adéjọ àwòrán fígíẹ̀tì. Working with a stick. o lè gbé 120 o lè gbé 150. You can up to 120, 150, ṣùgbọ́n ó máa even tán. 200. But bear it in mind àbẹ́ẹ̀ni tán. that eventually it will end one day. Hebrews 13 Hébérù orí kẹtàlá verse 14 ibẹ̀. ẹsẹ̀ ẹ ìkẹrìnlá. máa pàdé mi lágbára ọlọ́run níjọ́ mẹ́jọ ibẹ̀ mo Meet ti me máa mú next ẹ̀kọ́ week. tẹ̀síwájú lágbára ọlọ́run. For here we have no permanent. má gbàgbé Don't forget, ibi ò pẹ́. this La- place lasting permanent. It's It's not not forever. permanent. It's not is permanent. just temporary. But nítorí we pé are àwa kò ní looking ìlú for tí ó wà títí ní ìhín. tó o bá wà ló. mo mọ ẹni tí mo bá sọ lẹ́nu ọjọ́ mẹ́ta. I was discussing pé with kí someone. pẹ̀tẹ́sì ẹ bá pọ̀ jù tí lift ibẹ̀ ò bá dá o dá wàhálà fún ọ níjọ́ bá kú. I said if your tó bá jẹ́ sky your oní story 25 building ló ń gbé is lókè maybe lókè. you are living in a tó o bá tètè skyscraper sọ̀kalẹ̀. and the tó o bá- lift is tó o not bá that ní okay. lift tó jẹ náà wàhálà ló dá kalẹ̀. You created problem for your people. wọ́n lọ bá mi pọ́n bàbá àbí tíógòkè bẹ̀ mọ́. bàbá lè dọ́ sọ́kàlẹ̀ The ó man ránṣẹ́ sí mi mo pé could mi now ò lè come dá down. gbé I can't carry mo kò him. jó I called somebody òjò ṣèjì bẹ́ẹ̀ and you carry him àbárẹ̀ ni ó dẹ̀ back. kú rẹ̀ ó gbé sọ̀kalẹ̀ lórí pẹ̀tẹ́ẹ̀sì and from the upstairs down àdẹ̀gbẹ́ sí mọ́tò oní wẹ́sìlì and they took him Ẹ to padà the gorí òkè hospital. mọ́. He never returned to that building or to that he was upstairs 104. again. just 104. Ó lé mẹ́rin Just lọ́gọ́rùn-ún. 104. ẹ̀yin gan mọ̀ pé just 104 ni bàbá Côte d'Ivoire a week before that ló sì di táì tó dàbí yọmọ ìbí àbí bẹ́ẹ̀ A week kọ́. before that, you still come to this church with ìyàwó mi suit. gan yá Even my wife snapped him. ẹ mọ̀ pé ó fẹ́ kú ìyàwó mi yá Not fọ́tò ẹ̀ wà knowing lọ́wọ́ bóyá he was fóònù tí wà lọ́wọ́ preparing. ìyàwó mi ó yá bàbá dúró pé ó dàbí ìgbà tó ẹsẹ̀ tí tó wà lábíjọ tó ti jẹ́ young Just boy like when he just Just returned 104. from Abidjan. ẹni dàgbà òyà. ṣùgbọ́n ó máa But tán. eventually it will end. a ò nílùú tó wà níhìn-ín We have not a city ṣùgbọ́n kí lè lè wà that is forever fún. here. But this one is for ṣùgbọ́n àwa ń God. wá èyí tí ń bọ̀. We à are ń looking. wà à ń wọ̀nà Looking. à ń wọ̀nà which à is ń to múra come. sílẹ̀ à ń Preparing. ṣètò We fún are eléyìí tó ń ṣe preparing kéne. for Tí the ó one ń bọ̀. coming. tó bá sọ pé èèyàn ń wá nǹkan When we say we are looking, ìyẹn ni pé èèyàn for something. ń tóun ṣe lọ́wọ́ ni pé It òun means fẹ́lẹ́ yìí ṣiṣẹ́ you are òun wá pé using this eléyìí tó one ń to bọ̀ yẹn ó máa tẹ̀ mí prepare for the lọ́wọ́ coming one. ṣé eléyìí tó ń bọ̀ tẹ̀ ọ́ lọ́wọ́ Will the forthcoming one, Ew. the coming one, tí will ò you fẹ́ kó get tẹ̀ ọ́ it? lọ́wọ́ You want to get it? wà wá lo You will eléyìí use this one láti wá eléyìí tó ń ṣe kí ni o to work for the bí a ṣe coming máa one. lò láti wá eléyìí tó ń bọ̀ How will we fún use ẹ̀yin it ẹ̀yin tó ní For the iyì. coming one, for those who have life ẹ̀kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀ níjọ́ mẹ́jọ next week. mo jẹ́ kó kalẹ̀ ẹnu ọkàn rẹ. But let it be settled in your mind. kókó tí mo pariwo jù láàárọ̀ yìí. The point I má jẹ́ emphasize kó dòdò bá tiẹ̀ jẹ́. on is that don't allow flour to ruin your life. ọlọ́run á tọ́jú rẹ. God will take care of you. níwájú ọlọ́run díjú ẹ díjú ẹ má wò mí lójú. má wò Close ẹni your kò- eyes. má wò Don't ẹni look kò- at me. tó bá jẹ́ pé ní èmi gan díjú. Even I Mi ò close wò my yín gan. eyes. I'm not looking at you. tó bá jẹ́ pé ní tòótọ́ lọ́lọ́run ló tọ́jú ẹ níbi tó He wà truly yìí lọ́wọ́ ẹ is God that sókè. is taking care of you. pé ọlọ́run mo as mọ̀ you ẹ́ pé are. wọ́n ló ń tọ́jú mi That níbi I tó wà. know you are the one taking care of orí you. ọ̀fẹ́ ni mo rí gbà débi tí I mo wà only yìí. receive mo grace. rí ìtọ́jú lọ́wọ́ ẹ níbi tí mo wà yìí. I see your caring. tó bá jẹ́ bẹ́ẹ̀ olúwa If so, O God, o tó mi gbé you are able to o bear tó me. mi gbé You can carry me. o tó mi gbé You can carry me, O God. o tó mi gbé. You are able to carry me. jésù olúwa wa. In Jesus' name we dájú ẹ pray. àdúrà rẹ á wá bọ́ síbẹ̀ pé nítorí náà eléyìí tó ń dàbí Goliath tó mi falẹ̀ mọ́ ọba Therefore, the one that is àwọn threatening, òmìnira tó mi fẹjú all those giants tí ọwọ́ ọlọ́run that are ká dragging, can God handle it? ṣé ó lè mú ọ làjà
Can he lead you through? ẹni tó máa mú ọ lájà yẹn The tó person ṣe é that dì will lead mọ́ you through. ṣé Jésù ṣe é so mọ́ Can you cleave ṣé unto Jésù ṣe him? é gbẹ́kẹ̀lé Can you cleave ṣé unto ẹ̀jẹ̀ Christ? rẹ̀ Can you tó trust him? ṣé The orúkọ blood rẹ̀ alone tó bá tó tẹ̀rí ẹ̀ bá kó is gbàdúrà sufficient. Bow Ìlọlé down nìyẹn. for prayer. We Oyin ga exalt your Ọlọ́run name, God, fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tẹ́ for ìbùkún the wa abundance of lénìí blessing. lórúkọ Jésù Father, Olúwa gba ọpẹ́ wa o. Amen. Dúpẹ́ fún àǹfààní We orí thank you for ọ̀fẹ́ the tá a privilege, ní grace that we have láti tẹwọ́ bọ àpò to dip our hands to láti our mú pockets, díẹ̀ jáde nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ small bùkún wa out of tẹ́ fi fún wa your blessing. láti fi mú wá síwájú yín. Bring it before A you. dúpẹ́ fún eléyìí We thank you lórúkọ for this. Jésù Olúwa gba ọpẹ́ Father, wa. accept our thanks. Léè tá a mú wáyé Ọlọ́run The little we agbàdúrà pé brought, kẹ́yìn Ọlọ́run kẹ́ That you, bùkún God, should bless it. lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni Father, kó rí shall o. it be? Amen. Ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Individual. Jésù a ò ní jẹ́ aláìní. We will not lack. Amen. Àwọn ìránṣẹ́ wa tẹ́ ẹ Man lò of fún wa God that used lówùúrọ̀ for us this yìí. morning, Àwọn ìránṣẹ́ yín tẹ́ ẹ lò fún wa the lówùúrọ̀ servant that yìí used for us, tí wọ́n bùkún wa. that is blessing Bàbá us. mi máa gbàdúrà Father, we pray pé kẹ́ tó bá wa that bùkún you wọn sí bless him more. lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni so kó shall rí it o. be. Amen. Nípa tara nípa The flesh, tẹ̀mí nípa ti spiritually, ìlera lọ́nà gbogbo through health, all the kẹ́yìn way, Ọlọ́run kẹ́ bùkún that wọn God should bless him, kẹ́ sọ wọ́n di ńlá make kẹ́ him mú great, wọn pọ̀ sí kẹ́ mú make wọn ga him sí expand. lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Amen. Wọ́n ṣe gbàdúrà fún wa As he pray for us, àwa náà ń we gbàdúrà are praying for him. pé lórúkọ Jésù iṣẹ́ yìí ò ní tọwọ́ wa bàjẹ́ o. Amen. Not destroy in our hand. Iṣẹ́ yìí ò ní tọwọ́ wa This bàjẹ́ work o. will not destroy. Lórúkọ Jésù a ò ní gbé iṣẹ́ yìí ṣúgbó o. Not throw it Ní away. jábọ́ lọ́wọ́ wa o. Amen. Ògo From ni our forúkọ hand. yín Ọlọ́run. Hallelujah. Ìjẹ́ orí ọ̀fẹ́ Jésù The grace of Kristi the Lord Olúwa. Jesus Christ. Ìfẹ́ ti Ọlọ́run. Amen. Ìdàpọ̀ ti ẹ̀mí Fellowship mímọ́. of Holy Spirit. Kó máa bá wa lọ o. Amen. Láti ìsinsìnyí àti From títí now and láéláé. forever. Amen.